kú dédé wòye olólùfẹ́ mi káàbọ̀ sí ètò ìdánilẹ́kọ̀ọ́ wa fún tòní. Fáwọn tó wò mí nígbà àkọ́kọ́ àti fáwọn tó sì máa wò mí tẹ́lẹ̀, orúkọ tèmi ni Omidan Ṣípìtàn Yewande Elizabeth, Miss Yewande Gen-Z Yorùbá teacher, olùkọ́ èdè Yorùbá ti ìgbàlódé. Ọ̀sẹ̀ tó kọjá ní demonstrative words. Mo dẹ̀ ti ṣe ìṣàfihàn demonstrative words fún wa ní ráńpẹ́. Mo sọ fún wa pé ọ̀nà méjì ni a lè pè demonstrative words. A ní singular àti plural. A máa ń pè ní Yorùbá ní ẹyọ àti ọ̀pọ̀. Mo dẹ̀ sọ fún wa pé àwọn demonstrative words tí a ní ni this, that, these, those. This, èyí tàbí yìí, that, ìyẹn tàbí yẹn, those, àwọn ìyẹn tàbí àwọn yẹn, these, àwọn èyí tàbí àwọn yìí. Mo dẹ̀ ṣàlàyé fún wa pé this àti these, something near, ohun tó bá súnmọ́ ni. That àti those, ohun tó bá jìnnà sí ni. That àti those, ohun tó bá ti ohun tó bá ti jìnnà. Ohun tí a fẹ́ kọ́ lónìí nìkan. This. Mo dẹ̀ ṣàlàyé pé this singular, ìyẹn túmọ̀ sí ẹyọ là ń pè ní èdè Yorùbá. This, èyí tàbí yìí, near, súnmọ́, ohun tó bá súnmọ́, something very close to you, ohun tó bá súnmọ́ ni this. This, èyí, ẹyọ, independent. This, gẹ́gẹ́ bí èyí, ó jẹ́ ọ̀rọ̀ tó lè dá dúró fún ẹ, ó jẹ́ ọ̀rọ̀ adádúró, ọ̀rọ̀ tó lè dá dúró fún ẹ. Yálà a lò pẹ̀lú ọ̀rọ̀ orúkọ ni o, tàbí a lò nínú gbólóhùn ni, ó máa dá dúró fún ẹ, a sì fún wa ní ìtumọ̀. Ọ̀rọ̀ tá bá ń sọ tí kò fún wa ní ìtumọ̀, ọ̀rọ̀ kọ́rọ̀ ni. Ṣùgbọ́n ọ̀rọ̀ tá bá sọ tó bá fún wa ní ìtumọ̀, á jẹ́ kí ni ọ̀rọ̀ tó ṣe kí ni ọ̀rọ̀ tó bá dára. Èyí singular, ó jẹ́ kí ni ó jẹ́ ọ̀rọ̀ tó lè dá dúró fúnra rẹ̀, tó máa ṣe kí ni fún wa ní ìtumọ̀. Bí o bá lọ sí ilé ìtajà, o lọ sí Ìdúmọ̀tà, o fẹ́ ra bàtà, ẹ ká sọ o bá jà bẹ́ẹ̀, ẹ ká sọ o fẹ́ ra bàtà, irú bàtà o mo fẹ́ ra, mo ti ní lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀, ó yẹ fi hàn wá o. Èyí, yálà pé o sọ pé o lò pẹ̀lú ọ̀rọ̀ orúkọ. Kí ni à ń pè ní ọ̀rọ̀ orúkọ? That is a noun. Yálà pé o lò pẹ̀lú ọ̀rọ̀ orúkọ tàbí o lò pẹ̀lú gbólóhùn. Èyí tó sọ lásán yẹn, ó ti ní ìtumọ̀ sí ẹni tí ò ń ṣe kí ni, ẹni tí ò ń ṣe kí ni, tí ò ń bá sọ̀rọ̀. Èyí, ó ti ní ìtumọ̀ sí ẹni tí ò ń bá sọ̀rọ̀. Èyí. Ẹlẹ́ẹ̀kejì tá tún wá ní this, yìí, dependent. Kò lè dá dúró fún rẹ̀. Bẹ́ẹ̀ ni, a máa ráwọn ọkọ̀ tó máa dúró báyìí. Wá ti fara rọ̀, wá ti fara ti òde. Ọmọ ní ó lè dá dúró fún ẹ ni. Bí ọ̀rọ̀ yìí ṣe jẹ́ nìyẹn, kò lè dá dúró fún ẹ àyàfi tí a bá lò pẹ̀lú ọ̀rọ̀ orúkọ tàbí tí a lò nínú gbólóhùn. A fara ti nǹkan kan, yálà kó fara ti ọ̀rọ̀ orúkọ tàbí kó fara ṣe kí ni, kó fara pẹ́ sínú gbólóhùn. Ẹ ká sọ ohun, a fẹ́ ra bàtà, irú bàtà wo lẹ fẹ́ ra? Bàtà yìí, this shoe. Bàtà yìí. Ẹ ká sọ irú aṣọ wo lẹ fẹ́ ra? Aṣọ yìí, this clothes. Kódà bí èyí, èwo lẹ fẹ́ bá ara lórí igbá? Èyí, ó ti náwó sí èyí, ó súnmọ́ ẹ, èyí. Èwo lẹ fẹ́ bá ara lórí igbá? Èyí, ó ti yé wọn. Ṣùgbọ́n tó bá tó pé èwo lẹ fẹ́ bá ara lórí igbá, ó ní yìí, á ní yìí kí ni? Ṣé nǹkan míì wà tó tún jẹ́ yìí? Àfi tó bá ṣe kí ni, tí o bá lò pẹ̀lú gbólóhùn tàbí o lò pẹ̀lú ọ̀rọ̀ orúkọ kó tó ṣe kí ni, kó tó lè yé wọn. This, èyí tàbí yìí, near, súnmọ́. Èyí, ẹyọ ni, singular ni. Èyí àti yìí, ẹyọ ni wọ́n, they are singular. The independent, èyí independent, ó lè dá dúró fún rẹ̀ kó sì fún wa ní ìtumọ̀. Ṣùgbọ́n yìí kò lè dá dúró fún rẹ̀ kó fún wa ní ìtumọ̀ àyàfi tí a bá lò nínú gbólóhùn tàbí ṣe kí ni, àbí a lò pẹ̀lú ọ̀rọ̀ orúkọ kó tó lè ṣe kí ni, kó tó lè fún wa ní ìtumọ̀. A ti wá sí ètò ìdánidúró fún ẹ̀kọ́ wa fún tòní. Mo lérò wípé a ti kọ́ ẹ̀kọ́ kan tàbí tó máa ń kí mi nílé oko tó sì máa ń tẹ̀ka ìfẹ́ sí ẹ ṣé gidi gan ni. Olódùmarè yóò máa nífẹ̀ẹ́, yóò sì máa tẹ̀ka ìfẹ́ sí yín. Ní òwòye ọ̀sẹ̀ tó ń bá wọn máa tẹ̀síwájú láṣẹ Olódùmarè lórí demonstrative words. Orúkọ mi ò yí padà, orúkọ tèmi ni Omidan Ṣípìtàn Yewande Elizabeth, olùkọ́ èdè Yorùbá ti ìgbàlódé, Miss Yewande Gen-Z Yorùbá teacher. Ẹ ṣeun.